Kí káàbọ̀ sábàlá ìròyìn lórí ètò wa Agogo Ayo fún tòní. Èmi ni Olúwaṣèyí Ògúnlẹ́yẹ. Kókó oníròyìn tí a ní fún yín rèé. LERIQ ni alákòóso orin tó dára jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà. PUCADO ló sọ bẹ́ẹ̀. Ìyábọ̀ Òjó bá àwọn ìyàndágbé sọ òótọ́ ọ̀rọ̀. NFVCB tẹ́wọ́ gba eré Half of a Yellow Sun. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Olórí orílẹ̀-èdè Nàìjíríà ní PUCADO ti fi ojú tẹ́ńbẹ́lẹ̀ àwọn alákòóso orin yòókù lórílẹ̀-èdè Nàìjíríà. Ó sì ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé LERIQ tó jẹ́ alákòóso orin ti iléeṣẹ́ agbórinjáde Aristocrat Records ló dára jùlọ. Nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe lẹ́nu lọ́lọ́ yìí, olórin Yukunka náà sọ wípé kò fi bẹ́ẹ̀ sí alákòóso orin lórílẹ̀-èdè Nàìjíríà àti wípé ní èròǹgbà tòun LERIQ jẹ́ alákòóso orin tó dára jùlọ lórílẹ̀-èdè náà. Ó ṣàlàyé wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn alákòóso orin orílẹ̀-èdè Nàìjíríà ló kàn máa ń ṣe ìlù nínú orin nìkan, ṣùgbọ́n tó jẹ́ wípé LERIQ kò ní orogún nídìí kí wọ́n ṣe àdàpọ̀ orin, ohùn àti ìlù tó dúró déédéé. Ọ̀kan lára àwọn òṣèrébìnrin tó dára jùlọ tó tún jẹ́ alákòóso eré níléeṣẹ́ sinimá orílẹ̀-èdè Nàìjíríà Ìyábọ̀ Òjó lè jẹ́ ìyàndágbé pẹ̀lú àwọn ọmọ méjì, ṣùgbọ́n kò jẹ́ kí ipò rẹ̀ da iṣẹ́ rẹ̀ àti ìgbésí ayé rẹ̀ rú rárá. Bó tilẹ̀ jẹ́ wípé sábàbí ló sọ ọ́ di ìyàndágbé, ó ti gbà kámú, ó sì ṣe ìtọ́jú àwọn ọmọ rẹ̀ méjèèjì dáadáa. Ìyábọ̀ Òjó tó ṣe ìgbéyàwó gẹ́gẹ́ bí ọmọ ọdún 21 pẹ̀lú agbéréjáde ńlá kan tó fi ìlú Èkó ṣe ibùjókòó nígbà náà lọ́hùn-ún, fi ọkọ rẹ̀ sílẹ̀, ó fi orúkọ ọkùnrin náà sílẹ̀ níbẹ̀rẹ̀ ọdún yìí, ó sì ti ń bá ìgbésí ayé rẹ̀ lọ báyìí nínú èyí tó ti ń ṣe ìtọ́jú àwọn ọmọ rẹ̀ fúnra rẹ̀. Òṣèrébìnrin náà ti wá kọ̀wé sí àwọn ìyàndágbé yòókù níbi tó ti sọ fún wọn wípé kí wọ́n dẹ́kun dídára wọn lẹ́bi, kí wọ́n má sunkún mọ́, kí wọ́n yéé ṣe bí ẹni tó ti kùnà ohun gbogbo, kí wọ́n sì gbàgbé nípa ohun tí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀. Ó ní wọn kì í ṣe aláìlágbára, ìyá rere sí àwọn orílẹ̀-èdè ńláńlá tí Ọlọ́run fi jíǹkí wọn ni wọ́n jẹ́, àsìkò sì ti tó fún wọn láti dìde kí wọ́n sì jà fún àwọn ọmọ wọn tí yóò padà di ọjọ́ ọ̀la wọn. Ìyábọ̀ Òjó ní òun lè ti kùnà nínú ọ̀pọ̀lọpọ̀ nǹkan, ṣùgbọ́n òun ò jẹ́ kùnà gẹ́gẹ́ bí ìyá rere fún àwọn ọmọ òun àtàwọn ọmọ yòókù tó ń kó sòdí. Ó wá gba àwọn obìnrin bíi tiẹ̀ nímọ̀ràn wípé kí wọ́n má ṣe pa àwọn ọmọ wọn tì rárá, kí wọ́n rí dájú wípé wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́ gẹ́gẹ́ bí ìyá rere nínú èyí tí ayọ̀ àti ìdùnnú ọkàn wọn wà. Àjọ National Film and Video Censors Board NFVCB ti tẹ́wọ́ gba eré sinimá tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ń retí Half of a Yellow Sun tó jẹ́ eré sinimá tó jẹ jáde láti inú ìwé òǹkọ̀tàn nẹ̀ Chimamanda Adichie eléyìí tí Bíyì Bándélé darí. Àjọ náà sì tún fọwọ́ sí àwọn eré sinimá 76 mìíràn. Aṣojú àjọ NFVCB Cesar Kago ní àjọ yìí ti tẹ́wọ́ gba eré sinimá yìí tó ṣe àfihàn ògbóǹtarìgì òṣèré tó ti gba àmì ìdánimọ̀ ti Academy Awards Chinwete Ejiofor, òṣèrébìnrin ìlú Amẹ́ríkà Thandie Newton àtàwọn òṣèré Nollywood ńláńlá láti di àgbéléwò lórílẹ̀‐èdè Nàìjíríà. Èyí ni òpin ìròyìn fún tòní, ẹ ti gbọ́ kókó inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. LERIQ ni alákòóso orin tó dára jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà, PUCADO ló sọ bẹ́ẹ̀. Ìyábọ̀ Òjó bá àwọn ìyàndágbé sọ òótọ́ ọ̀rọ̀. NFVCB tẹ́wọ́ gba eré Half of a Yellow Sun. Àrígbẹ́ lọ lórí abala ìròyìn lórí ètò wa Agogo Ayo fún tòní. Ètò ṣì ń tẹ̀síwájú, ẹ máa bá wa kálọ.